ani gbogbo ngba tin ba ti ju lowuro ajo aye temi o je mare o bo ti mo gbe apa to se gbe ti mo gbe ese to se gbe ti mo wa lala afi ara temi atawon eyan ti won rogba yi mi ka o ma ba ni o ti o re mi ti o de re eyan fun mi wo abe ni to ba se su oju mare o ti mo wa ri jije ti mo ri mimu eje to da to wu mi to je pe nkan to wu mi ni mo je ti mo wa fi star wo account number mi bi o ti e so wo nbe to ba sa ti ti pe awon owo to se pe eli kan to ba ti wa nbe ti mo tun wa ni data to wo bi 100 gig lori phone mi oh oro tan sori gbogbo nkan yowu ti mo ba lo ni ko fi ju mi lo pe wo lo ni gbogbo Nigeria patapata Olorun gbo ko si n to kan ru awa yi emi ori iro ni nje be nítorí pé èmi náà padà ní tèmi lọ́la ìwọ ló ń lo sáà yìí lọ́wọ́ nìyẹn èmi ẹ máa jowú yàn dáadáa oṣù pé mi èmi ò kì í jowú kó wù bó ṣe jẹ́ gan-an ni mo sọ fún ẹ̀yẹ́ o.